sọ pé wàláhì ìfúnmi lọ́kàn balẹ̀. Òun náà ní sẹ́dá fi ń dán sí dáadáa ń gbogbo wọn. Àwọn ìyá wa bẹ́ẹ̀ ká lè júwe wà mẹ́ ìyá wa sẹ́dá mọ́tà ṣé o miskinu bìlá. Àwọn ìyá wa bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó dáwọn ìyá dáadáa. Kọ́lọ́ ń dákun kó ṣàwa náà lóbìnrin dáadáa. Àmín. Obìnrin mi yìí máa ń wù ú kó jẹ́ èèyàn rẹ̀. Yìí máa ń wù yóò sọ pé nígbà tọkọ mi ti ṣe báyìí. Ẹ má dá ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti wá dáadáa láyé yìí. Ìgbà tó bá di pé ìbànújẹ́ dé. Òun ni kíyàn kọ́kọ́ wálé pé jẹ́ kọ́kọ́ ní sùúrù náà. Tó bá ti wá rí bó ṣe lọ, ó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé tọ̀ báyìí ló ṣe. Gbogbo wa pátápátá. Ọlọ́run jẹ́ ká jèrè gbogbo ọmọ. Àmín. Ẹ̀tẹ́wọ́. Òdodo dẹ̀ máa ń korò ń gbà mí. Ìmọ̀ kúrò. Ṣùgbọ́n ẹni tó bá mọ̀ pé bóun ṣe ń ṣe nìyẹn tó Ọlọ́run fi ń gbàdúrà òun. Bí mo ṣe ń ṣe tọ́lọ́run fi gbàdúrà mi nìyẹn. Allahu Akbar. Bí àwọn màmá wa ṣe ń ṣe, Ọlọ́run fi gbàdúrà wọn nìyẹn. Tí wọ́n bá rí wípé àríkòrò àrígbá aráàlú àrígbá kò sẹ́ni tí ò ní sọ fún òun rí báyìí. Ẹlòmíì ìwọ kọ́ ló jẹ́ ọmọ tó bá bí ni ó dìde. Ẹlòmíì ìwọ kọ́ ni ó jẹ́ ọ̀dọ́ ọmọ lẹ̀sán ti dùn. Rírí àwọn bàbá tó ń bẹ níkàlẹ̀ tó ń ṣàdúrà tó ń wò kọ́ lọ́hùn kò ní bàjẹ́ fáwọn tó ń bẹ níkàlẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́nà ń dájọ́ fáwọn ọmọ tó bí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n dájọ́ fáwọn ọmọ tiẹ̀ tí wọ́n náà bí. Kò sí kò lè lọ bẹ́ẹ̀. Kò sí kò lè lọ bẹ́ẹ̀. Àwọn ṣé wà ni wọ́n dé tí gbogbo wọn dùn rí. Àwọn ni wọ́n dé tílẹ̀ ń rọ̀. Tí gbogbo rẹ̀ ń ṣe yìí. Tí gbogbo rẹ̀ ń ṣe mọ̀nàmọ̀nà. Mo fẹ́ kọ́ ọmọ mi náà jẹyàn láì gbogbo ọmọ wa náà ni ó jẹyàn. Àmín. Àdàmọ́ Abudulayi ṣé ìwọ náà ṣe. Eégún ẹ̀ṣẹ̀ ní lórí. Ọlọ́run dákun kó bá wa kẹ́ àwọn àfọ àwọn pátápátá. Àmín. Ọlọ́run bá wa kẹ́ alátọ̀dá. Àtọ̀dá. Gbogbo ohun tó fi sílẹ̀ máa bàjẹ́. Onílù rẹ̀. Àṣà máa dalẹ̀ wọ́n rúlẹ̀ yìí. Ọlọ́run bá wa kẹ́ àtọ̀dá kí gbogbo kan fi sílẹ̀ máa bàjẹ́. Ọlọ́run máa darí wọ́n lẹ́yìn wá. Ọlọ́run bá wa kẹ́ àwọn ènìyàn tó ti kú. Wọ́n ti kú òòrùn. Ṣé ìwòsàn láti tí wọ́n ti lọ? Tí wọ́n ti lọ. Ṣé ìwòsàn ní tí wọ́n ti lọ? Tí wọ́n ti lọ. Ṣé àwàlù tí wọ́n ti lọ? Tí wọ́n ti lọ. Àwọn ibi dọ́gba tí wọ́n ti lọ? Tí wọ́n ti lọ. Àwọn bàbá tí wọ́n ti lọ? Tí wọ́n ti lọ. Òun tó fi sílẹ̀ ẹ̀sà tí a máa dalẹ̀ wọ́n rúlẹ̀ yìí. Ọlọ́run bàbá jẹ́ àwọn bàbá gbogbo kan bí sílẹ̀ máa bàjẹ́. Sàtí àmàdàlẹ̀ wọ́n lẹ́yìn wọn. Ọlọ́run bàbá jẹ́ alátàtà o. Òun tó fi Bí sílẹ̀ máa bàjẹ́. Sàtí àmàdàlẹ̀ wọ́n lẹ́yìn. Sàtí àmàdàlẹ̀ wọ́n lẹ́yìn. Sàtí àmàdàlẹ̀ wọ́n lẹ́yìn wọn. ṣé wàhálà ní ìyá sí ẹ wá bínú sí mi lọ́wọ́ ti tèmi ẹ wá bínú Ẹ má bínú lọ́wọ́ àwọn màmá. $1 million. Owó $1 million bá gbọ́dọ̀ tóbi. bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ tóbi yóò dáa tó.